ru omo to ma waye mo daye tan aye aye faye ran ni oni dudun funfun ase gbogbo eni ma gun ese eni lati na oni lati tirin mo daye mo mere agbegbe won ni ki lo se leyi o ki lo le gege bi omo to gba kilo mo tun fese seyin mo yere sa loni slow mo walk o eleyi o mama tun taraye lorun ase leti eni ti o gba lu dede ran ni gbogbo eni to ba njo emi lo ninu mi agbegbe mo yo mi oyo emi lo ye I decided to stay my day pelu igbagba ninu wele duwa the best decision tori pe iwo gaga lo to gbojule momoore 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 oluwa momoore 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 oluwa momoore oju arun osu dede osu nu po bi omi oka to fe wo awon samo dudu kelele ojo yin ba le ro sada fo aye n pe oniye fun gbogbo oniyo e oya ko gba wole tori gbogbo yin ba le ro gbogbo aro mi sa o la fo mi lo owoju eleduwa mo ni eleduwa aye ti se tan gbogbo yin ba le ro pere gbogbo esin mi lo ma yo baba mi gboju orun soro oni omo ma foya omo ma sojo ojo to su yi oni ro egbe wa lo njo lowo Eleduwa ni bo ni ngbanu ina yi mapo eleduwa kini ki nse mo wa tun mo wo si efi na le oru tutu o nbe gidigidi ona ati jade wa dogu ṣugbọn ni omo ma beru agbara ina emi ni mo ni lowo aya fa mi ma beru o ma sere re lo ni bonko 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 o wa ina yi o na da fun gunugun aya mi la fi sun iwo ina yi o